Ìwé Númérì orí ìkọkànlélógún ẹsẹ̀ ìkẹrin sí ìkẹsàn-án. Wọ́n sì rìn láti òkè Hórì lọ ní ọ̀nà Òkun Pupa láti ilẹ̀ Édómù ká. Sùúrù sì tán àwọn ènìyàn náà púpọ̀ púpọ̀ nítorí ọ̀nà náà. Àwọn ènìyàn náà sì bá Ọlọ́run àti Mósè sọ pé, èéṣe tí ẹ̀yin fi mú wa gòkè láti Íjíbítì jáde wá láti kú ní aginjù? Nítorí pé àkàrà kò sí, bẹ́ẹ̀ ni kò sí omi. Oúnjẹ fútẹ́fútẹ́ yìí sì sú ọkàn wa. Olúwa sì rán ejò amúbí-iná sí àwọn ènìyàn náà. Náà ṣe tọ̀ Mósè wá, wọ́n sì wí pé àwa ti ṣẹ̀, nítorí tí àwa ti bọ́ Olúwa àti ìwọ sọ̀. Gbàdúrà sí Olúwa kí ó mú ejò wọ̀nyí kúrò lọ́dọ̀ wa. Mósè sì gbàdúrà fún àwọn ènìyàn náà. Olúwa sì wí fún Mósè pé, rọ ejò amúbí-iná kan kí o sì fi sórí ọ̀pá gígùn kan. Yóò sì ṣe, olúkúlùkù ẹni tí ejò bá bù sán, nígbà tí ó bá wò ó yóò yè. Mósè sì rọ ejò idẹ kan, ó sì fi sórí ọ̀pá gígùn náà. Ó sì ṣe pé bí ejò kan bá bu ènìyàn kan sán, nígbà tí ó bá wo ejò idẹ náà, òun á yè. Númérì orí kọkànléníogún. Numbers 21. Ẹsẹ̀ ìkẹrin. Verse Ó 4. kà báyìí wípé. Read us. Wọ́n sì rìn láti òkè Hórì lọ ní ọ̀nà Òkun Pupa láti yí ilẹ̀ Édómù ká. Sùúrù sì tán àwọn ènìyàn náà púpọ̀ púpọ̀ nítorí ọ̀nà náà. And they journeyed from Mount Hor by the way of the Red Sea to compass the land of much discouraged because of the way. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in heaven. A tún fẹ́ gbàdúrà lónìí náà. Genesis 12, 1 to 3.
jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò nílé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bù sí fún ọ, èmi ó sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ ó sì já sí. Èmi ó bùkún fún àwọn tí ń súre fún ọ, ẹni tí ó fi ọ́ ré ni èmi ó fi ré, nínú rẹ ni a ó sì ti bùkún gbogbo orílẹ̀-èdè ìdílé ayé. Ògo ni fún Ọlọ́run Glory lókè. be to God in heaven. Mo ní ògo ni fún Ọlọ́run I lókè say ọ̀run. glory be to God in heaven. Ìlérí Ọlọ́run nìyí fún àwọn ọmọ Ísírẹ́lì. This is the promise of God for the Pé nígbà Israelites. tó bá yá òun ó mú wọn lọ sí ibi ilẹ̀ wọn. That later in life he will take them Ó to bá their bàbá promised ńlá wọn land. sọ èyí. He Bí promised mo their nígbà tán tí forefathers, ìdí ilé ayé. even when they were not yet Ọlọ́run born. ò sì ní sọ̀rọ̀ láàárọ̀ kó dalẹ́ And kó God will lóun kò not say jẹ. something in the morning and Torí kì í say kó ọ̀rọ̀ yourself rẹ̀ in the jẹ. evening, because he will never Ó deny di dandan kí himself. Ọlọ́run mú àwọn ọmọ Ísírẹ́lì dé ilẹ̀ yìí. It is compulsory for God to take the Israelites to this land. Ọlọ́run dẹ̀ pinnu láti mú wọn lọ. And God planned to take them there. Ṣùgbọ́n ìgbà tó dé ìwé Númérì tá a kà yìí, But in the book of Numbers that we read, ọ̀nà wà lóríṣiríṣi lótìtọ́. there were diverse ways. Ọlọ́run lè ní kán gba àárín Édómù máa lọ síbi tán lọ. God can ask them to pass through Edom, Ṣùgbọ́n where they are going, Ọlọ́run ò sọ pé kán gba àárín rẹ̀. but the Lord did not ask Ó them ní to go kán through that place. yípo rẹ̀ ni. He said they should round it. Édómù tán sì ní kán yípo ẹ̀ yìí. Edom, they said they should round. Bí Édómù ṣe rí ni mo fẹ́ sọ fún ọ yìí. I want to describe Edom for you. Édómù lákòókò tí a sọ ó jẹ́ ilẹ̀ tó kún fún àpáta. It's a land that is full of stone. Tán bá ní kí ènìyàn máa lọ láti Egypt If you are asked to go from Egypt tó ń lọ sí Kénáánì, and it's going to Canaan ṣe ló land, yẹ kó la àárín Édómù it's kọjá. supposed to pass through the middle Ṣùgbọ́n of Ọlọ́run ní ká Edom. má là kọjá o. But the Lord says they should not pass through Kán it. gba ẹ̀gbẹ́ rẹ̀ ráhùn. They should walk beside it, Èkíní ó jẹ́ ibi tó jìnnà. because one is so far. Èkíní ìkejì á gba time tó pọ̀. The second point is going to take them a long time. Ìkẹta òkúta ló yé Édómù. The third one is Edom is surrounded by rock. Kò rọrùn fún wọn láti gbà. It's not convenient and Ṣùgbọ́n easy ibẹ̀ for them to lọ́lọ́run ní pass kán through. gbà. But God said they should pass through it. Gbà tọ́lọ́run ní kán gbà bẹ̀. When God asked them to pass Bínú ṣe through bí it, àwọn ọmọ Ísírẹ́lì the nìyẹn. Israelites were annoyed. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ. And they began to say, Bọ́n ṣe ń bú another Mósè thing. náà náà ń bú As they Ọlọ́run. were abusing Moses, they were abusing God. Wọ́n ń bú Ọlọ́run, wọ́n bú Mósè. They were abusing God and Inú wa bí Moses. Ọlọ́run náà. And God was angry. Ó fi ejò amúbíiná ó ní kó máa bù wọ́n jẹ. And he asked the fiery snake to bite them. Nígbà tó ń bù wọ́n jẹ, While it was biting them, wọ́n kú lọ́pọ̀lọpọ̀. they died. Ṣùgbọ́n eré àkàn mo fẹ́ kẹjẹ́ ká fura síbẹ̀. But there's somewhere I want us to examine Why there. tó fi jẹ́ pé Ọlọ́run tó mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní ilẹ̀ Egypt. Why is it that God had brought the Israelites from Tó jẹ́ Egypt? pé lọ́sàn-án á fi ìmọ́lẹ̀ tán pè ní cloud á fi tan ìmọ́lẹ̀ sí wọn. Then he will use cloud to be their light. Tó in the bá di afternoon. òru iná ńlá ni ó tàn tó máa fi sìn wọ́n káàkiri. And in Wọ́n the tanná midnight, fúnra he will wọn. use pillar Ọlọ́run of ló fire. tanná fún wọn lọ́sàn-án ló tanná He fún wọn was the lóru. one giving them light in the Agbára daylight ńlá and kan nìyẹn tí Ọlọ́run fi night. sìn wọ́n This is the powerful power ní that 40 God years tí a ń sọ yìí. to escort them in this Àṣetọ́lọ́run wá 40 fi ní years. kán wá gba ibi tí ò rọ̀ wọ́n lọ́rùn. Why did God ask them to pass through where it's not Ọlọ́run ò convenient ní for ṣe them? ohunkóhun láì ní ìdí. God will not do anything without a reason. Ohun tó fa èyí What causes this? ni pé nínú Exodus 23 It's because in Exodus 23, tá a bá dé ẹ jẹ́ ká kọ́lẹ̀ ká lọ kà ní when o. we get to, let's go and read it. Exodus 23 Exodus 23, verse 20 to 33. verse 20 to 33. Ibẹ̀ ni Ọlọ́run ti sọ fún wọn bóun ṣe máa mú wọn kọ. God Ọjà. told them how he will take them to go Ọlọ́run sọ through the fún wọn land. wípé He told kò sí wọn lára. that he will put his fear in them. Òun á fi áńgẹ́lì kan ṣáájú wọn. He will use an angel to go before them. Áńgẹ́lì yẹn ló máa ṣáájú wọn lọ. The angel will go Ẹ̀rù ahead of Ọlọ́run á them wá wà lára àwọn ọmọ Ísírẹ́lì. Tó bẹ́ẹ̀ tó upon the jẹ́ pé gbogbo Israelites. ẹni tó bá ti rí wọn yóò máa bẹ̀rù. to the extent that anyone that sees them will be Àgbọ́n afraid. And honest, òun lòun Ọlọ́run ó fi máa lé àwọn ọ̀tá that is wọn. going to use honor to drive their enemies Ìpinnu away. Ọlọ́run fún ẹ nìyẹn. That was the plan of God Kò for ṣe them. wàhálà kankan fún wọn. He did not give them Ọlọ́run wá any fún wọn ní àṣẹ trouble. wípé God give them a command. ó ní ẹ wá náà o. He said, come. Ibi tí ẹ fẹ́ gbà lọ yìí o. Where you want to go through, Ibi tí ẹ fẹ́ gbà yìí. where you want to pass Bí mo ṣe through. fún yín lórí ọ̀fẹ́ ni This wípé is how I give ṣe you the délé tó grace. wu Ọlọ́run ní í ṣe. God does whatever pleases him. Àwọn èèyàn yóò máa sá fún yín. These people will be running away from Bí you. ẹ bá ṣe lágbára sílẹ̀ ó ṣe gba ilẹ̀ And náà as sí. powerful as you are, you will
possess ẹ their má land. bá wọn dá májẹ̀mú o, Don't make any covenant ẹ with má them, sì jẹ́ káwọn ọmọ yín ó fẹ́ ọmọ wọn and o, don't let your children ẹ má marry sin them. Ọlọ́run wọn o. Don't worship their Bí ẹ bá God. ṣe àwọn kíní èmi Ọlọ́run á bínú o. If you do this, I will be annoyed. Ohun tí Ọlọ́run sọ fún wọn. That was what God told them. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Do you know that? Ọlọ́run sọ fún àwọn náà gbọ́? God told them and they Nígbà tí listened. kíní yẹn dé level kan, When it got to a level, wọ́n gbà àwọn ọ̀tá láyè pé kán máa gbé pẹ̀lú they wọn. allowed the enemy to live Wọ́n with bára them. wọn jẹ, wọ́n bára mu. They were eating, whining, and dying together. Ọ̀tá tí Ọlọ́run ní káwọn ọmọ wọn fẹ́ wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí The fẹ́ enemy wọn. that God said their children should Inú not wa marry, they bí were Ọlọ́run. marrying them, and God was Àwọn ilé annoyed. ò gbọ́ràn sí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. These people did not hearken to my Ọjà ohun tó commandment. máa ṣẹlẹ̀ ni pé What will happen ilẹ̀ is tó kù tán ó gbà the remaining land to be possessed. fúnra wọn náà mọ̀ ṣiṣẹ́ rẹ̀. They work for it by themselves. Fúnra wọn náà mọ̀ ṣiṣẹ́ They rẹ̀. work for it Wọ́n by tún á bẹ Ọlọ́run themselves. pé Ọlọ́run dáríjì wá, dáríjì wá, dáríjì wá, And they dáríjì ask wá. for forgiveness from God Nígbà tí ìṣe bàbá tó burú, because it's not a wicked ó father. dáríjì wọn náà ni. He forgave them. Nígbà tó dáríjì wọn, When he forgave them, ibi tí àwa Kìrìsìtẹ́nì lónìí ti máa ní problem ni this pé is where Christians today we have problem. bí Ọlọ́run bá sọ wípé If God told us kó o ṣeun kankan, that you should do something, kó o gbé àwọn ìgbésẹ̀ kan, that you should take some steps, tó o bá ti gbé, if you take the step, fine. fine. Ṣùgbọ́n tó o bá kọ̀ tó o bá gbé, But if you refuse to take the step, tó o ṣe nǹkan tó lòdì sí àṣẹ and Ọlọ́run, if you do something contrary to the tó o will dẹ̀ of wá God, sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run dáríjì and ọ́, you come to God for á forgiveness, dáríjì ọ́ He o. will forgive you. Ṣùgbọ́n But wàhálà ohun tó ti dá sílẹ̀ yẹn ó sì forí the fa o. problem you caused, you will be punished for Fún it. bí àpẹẹrẹ, For example, kí Ọlọ́run sọ wípé kó ṣèlérí fún ìránṣẹ́ kan báyìí God should promise a pé person ìwà arákùnrin yìí that this man, olùkọ́ ló ṣe, you are going to be a teacher. olùkọ́ tiẹ̀ Your own teacher, wàá ṣe káàkiri gbogbo àgbáyé you ni will do it throughout the tí universe. everybody á dá ọmọ pé That olùkọ́ ni ọ́. everybody will know you that you are a teacher, Ó dẹ̀ gba ìlérí yẹn. and you accept the promise. Nígbà tó gba ìlérí yẹn, When he accepted the promise, ó dẹ̀ ń ṣe nǹkan gbogbo. he was doing all things. Ṣùgbọ́n ní ọjọ́ kan, But one day, ó wá lọ gbá bọ́ọ̀lù, he went to play ó ball fi ẹsẹ̀ dá. and he wounded. He Nígbà tó got fi ẹsẹ̀ wounded. dá, When he got wounded, wọ́n bá tó. his leg broke, and Nígbà they tó ń bá mended tó, it. When they mended it, wọ́n sọ fún un pé he was told. gbogbo àlọ́ mọ̀ pé nǹkan tán ṣe ò lè dàbí tẹ́lẹ̀ tọ́lọ́run ṣe. We all know that it cannot be like before. Ǹjẹ́ ẹ mọ̀ pé láìpẹ́ ìránṣẹ́kùnrin náà da tíṣà? Do you know later in life he became a teacher? Nígbà tó da tíṣà, When he became a teacher, Ọlọ́run dẹ̀ ràn án lọ́wọ́. God was helping him. Ṣùgbọ́n má gbàgbé, Don't forget, tíṣà gbogbo ló ní ìdí ẹsẹ̀ all teachers need their leg láti dúró to stand níwájú ọmọléèwé, before the students, láti dúró, to stand, láti kọ nǹkan sórí to write ojú. something on the chalkboard. Iṣẹ́ wọn nìyẹn. That's their job. Ṣùgbọ́n òun ti dá lẹ́sẹ̀. But his leg has got broken. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Do you know wọ́n ti wò sàn? he has been Ṣùgbọ́n healed? ẹsẹ̀ yẹn ó mọ ọ̀ràn according to bọ́n But ṣe ni the yóò leg máa will ṣe. be paining him. Iṣẹ́ tó ń ṣe náà ó gbúdọ̀ ṣe o. And he must do the work he's doing. Ṣé ẹ mọ̀ pé nínú ìnira ló ti máa ṣiṣẹ́ You yẹn? know, he will be doing it in Kì í this ṣe Ọlọ́run ló comfort. ní kó ṣiṣẹ́ nínú ìnira. It's not God that asked him to do work in this Àìdúrójẹ́ comfort. tiẹ̀ náà ló fa ìnira dé. It's because of his trouble. Ó dàbí ẹni tó máa ṣiṣẹ́ ọlọ́pàá ni. It's like someone that is going to be a Nígbà tó ń sọ policeman. pé ó fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá, When you are told that you are going to be a tàbí ó fẹ́ ṣe policeman tàbí any security or job, any security ó job, ní ìdí ẹsẹ̀, ó ní ìdí apá. you need your leg and your Àtẹsẹ̀ àtapá hands. náà fi ń ṣiṣẹ́ yìí. They use leg and hands for Níbi the tó work. ti ń ṣe eré lọ́jọ́ kan, And when you were playing tàbí sometimes, ó kàn bẹ́ńbì kan, ó fapá dá, ó or fẹsẹ̀ you dá, jump from somewhere and wọ́n á you tó broke fún your ọ leg, padà. they will do Ṣùgbọ́n ìgbà you. tó bá dé ìdí iṣẹ́ tí orí rán ọ sí, But when you get to the place of wàá work rí that mọ̀ your pé kò lè destiny, lọ dáadáa. you will know that you Òun will náà not ló be able máa to ṣe do torí it pé òun mú well. iṣẹ́ míì wá. You are going to Tó do bá it dẹ̀ because rẹ́ of lórí something ẹ̀ bọ́ that- sí iṣẹ́ mìíràn, And if you go to kò another ní job, pè ẹ́ it will not tó be iṣẹ́ security profitable tán sọ ni. as that of Ǹjẹ́ mọ̀ security. pé bí ẹ̀ṣẹ̀ ṣe rí inú ayé Do wa you know ni? that is how sin is Ní in our life. ìgbàkigbà Whenever tí Ọlọ́run bá ti tọ́ ọ sọ́nà God directs you pé ṣe báyìí, to do this, báyìí ni mo ṣe fẹ́ kó ṣe. this is what I want you to Tí o do. bá ti go against ẹ̀, If you go against it tó tún padà sọ́dọ̀ Ọlọ́run, and you come back to God, Olúwa dáríjì mi, Lord forgive me, Olúwa dáríjì mi. Lord forgive Á me, dáríjì He ọ will lótìtọ́, forgive you. á dáríjì ọ nítòótọ́. Truly He will forgive Ṣùgbọ́n you. ohun tó o ti pa lára, o ti pa lára. But what you have wounded, you have wounded it. Torí ìdí èyí, Because of this, kí ni nǹkan tó kàn tó o ṣe? what is the next thing that you Nígbà tí done? nǹkan ò rí bó ṣe yẹ kó rí
fún ọ. When things were not going well as Kí you ni think nǹkan náà it should gan tó be, kàn tó ṣe what is the next thing that you did? nígbà tí nǹkan ò rí bó ṣe yẹ kó rí fún ọ? When things were not Tàbí as it's supposed tàbí to be, nígbà tí ìlérí Ọlọ́run ò ṣẹ fún ọ when the promise of God did not bí a come ti to ṣe ṣèlérí fulfillment rẹ̀ fún ọ. as been promised. Kí ni nǹkan náà tó ṣe? What is it that you did? Kí ni òun náà tó ṣe? What exact thing that you did Òun la fẹ́ gbàdúrà sí lónìí. is what you want to pray over Ibi today. tí púpọ̀ àwọn ènìyàn ti kọ ẹsẹ̀ rèé. This is why a lot of people missed it. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kọsẹ̀ lóríta Many yìí. people missed it at this junction. Tó bá wu Ọlọ́run, If it pleases God, á sọ fún ọkùnrin wípé He will tell a man èèyàn that dúdú ni mo fẹ́ kó o fẹ́, marry a black èèyàn person. pupa ni mo fẹ́ kó o I fẹ́. want you to marry a yellow person. Ó dá èèyàn Yorùbá mo fẹ́ kó o fẹ́ I try want you to marry a Yoruba tribe tàbí kó o fẹ́ ibi báyìí báyìí. or another tribe. Ṣùgbọ́n tó o bá ti lè yẹsẹ̀ But if you misunderstand God or you do your own, tó ẹni tó yẹ kó fẹ̀yàn dúdú tó lọ fẹ̀yàn pupa, if you're supposed to marry a dark in complexion person and you marry later a light, òye wá yí ọ wípé complexion nǹkan tán person, ni kò fẹ́ nìyẹn. later you understand and you Ó ò reason. lè kọ́ ẹni tó fẹ́. You cannot divorce the person you Bíbélì marry. kò fàyè ẹ lẹ̀. The Bible did not permit it. Ṣùgbọ́n But torí pé ò fẹ́ irú eléyìí tí Ọlọ́run fẹ́ kó fẹ́ ni. because you did not marry Torí the type ohun God tí wants ṣe you to bóun ló marry, dá ọ, is your òun ló creation. mọ nǹkan tó ń fẹ́, He knew what he òun ló mọ wants. nǹkan tó bá ọ láyé mu, And he knew òun ló what mọ will nǹkan fit tí your yóò bá life. ọ lára mu. He knew what will fit Ṣùgbọ́n you. òní lórí ń tiẹ̀, But because you see today èní torí yẹn ló fi pick fún ara and ẹ̀. you pick because of Ìyà today yẹn á máa that tẹ̀síwájú ni. the Oore affliction will ọ̀fẹ́ continue. Ọlọ́run nìkan It is only the grace of ló God lè bọ abu òróró sí o. that can pour oil there. Torí ìdí èyí, Because of this, ohun tí ó ń ìgbésẹ̀ tí à ń gbé next, the next step we take, ọ̀rọ̀ tí à ń sọ next, the next word we speak, nígbà tí ohun tí a rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀, because of what we want and it's not as we want púpọ̀ ẹ̀ máa it, mú ẹ̀ṣẹ̀ dání. many of it comes and Púpọ̀ wa tiẹ̀ máa ń blame Ọlọ́run. sin. Many of us Ẹlòmíì blame àti ẹ̀ sọ God, pé tóun bá ń bọ̀ lọ́jọ́ míì, and some will say when I'm coming, òun ò ní yà sọ́dọ̀ Like ìyá another- tó bí òun. not the same mother that Òun ò will tiẹ̀ give ní birth to me. wá sí ìran èèyàn dúdú tán. Say we will not come to the Ìbéèrè black tí mo wá fẹ́ generation. bi ọ léèrè The ni pé question I want to ask you is, ìyá tó bí ọ léèrè ṣé ìwọ ló lọ sọ́dọ̀ ẹ̀ fún ara ẹ̀? your mother that gave birth to you today, are you the one that chose her? Ṣé bí Ọlọ́run ló ń ní o lọ bẹ́ẹ̀? It's God that said you should go there. Bíbélì dẹ̀ sọ wípé And the Bible says, ohun gbogbo tí Ọlọ́run dá all that God created, ó ní dáradára He ni. said they were all good. Nígbà tó ti jẹ́ pé ohun gbogbo tí Ọlọ́run dá And since all God tó ti jẹ́ pé created dáradára ni, were good, kò lè sí problem fún ọ. there cannot be problem for O you. ò lè ní wàhálà, You cannot have bẹ́ẹ̀ problem. sì ni o lè ní ìdààmú. And you cannot have trouble. Ṣùgbọ́n But tí wọ́n bá ti rí wípé ó yàtọ̀ sí nǹkan tí Ọlọ́run sọ, if you see that it's quite different from what God said, lọ tètè wo ara rẹ, truly go and examine wọ́n á máa yourself bẹ̀bẹ̀ fún àánú. and begin to ask for Lórúkọ mercy. Jésù ojú òní tiwa. In Jesus' name, we will not be O ashamed. nídìí láti blame Ọlọ́run You don't need to blame God sí ohun tó ń là kọjá. for what you are passing Ọlọ́run ò through. jẹ̀bi rẹ o. God is not Àwọn guilty. èèyàn tẹ́ẹ̀sì jíjọ wà ní And people that you are moving àwọn together, tó ń dà ọ́ lórí business ẹ̀, people that betray you on your ọkọ tó business, kọ̀ ọ́, the husband that ìyàwó tó divorced ń you, misbehave fún the ọ, wife that o misbehaved. ní láti blame ẹ̀. You don't need to blame them. Padà sọ́dọ̀ Ọlọ́run tó Come rán back ọ to your God. wáyé. Padà sọ́dọ̀ Ọlọ́run tó rán ọ wáyé ni. Come back to God that sent you to A this fẹ́ world. gbàdúrà báyìí We want to pray ní now. agbára Kristi. By the power of Christ, Ọlọ́run ó fi ojú àánú rẹ̀ God in His infinite mercy yóò ṣe àánú fún wa. will have mercy on Aláàánú us. ni Ọlọ́run. And God is a Gbogbo merciful tí a God. sọ yìí, All that we have said, àánú Ọlọ́run lè rọ̀bẹ̀ the off. mercy of God can rub it off. Ó lè rọ̀bẹ̀ off. It can rub it off. Ó dẹ̀ lè fún ọ ní grace And it can give you grace tí wàá fi máa pass through nǹkan yẹn to pass through the tí ò ní thing. ní effect And it will not have any effect Lórí on rẹ. you. torí kó lágbára láti ṣe. Because it has power to do Ṣùgbọ́n èèyàn it. máa ń béèrè fún oore But ọ̀fẹ́ you bẹ́ẹ̀. need to ask for grace. Ó ní mo ti ṣiṣẹ́ èyí tí ń bẹ tó burú níwájú rẹ̀. I have done that which is evil before thee. Ọlọ́run yóò dáríjì wá. God will forgive A us. fẹ́ lọ gbàdúrà sí We Ọlọ́run want báyìí. to pray unto God. À á sọ fún Ọlọ́run pé We will tell God, bàbá Father, mo wá síwájú rẹ báyìí, I've come before thee now. dáríjì mí. Forgive me. Jésù, Jesus, dáríjì mí. forgive me. Dáríjì mí. Forgive me. Gbogbo ìlàkọjá lọ́tún lósì mi All yìí, that I'm passing through mi left ò and bá right, gé ìfúnṣe ni kó I didn't dáríjì mí. bargain for it. Ó Forgive yá me. àdúrà o ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù. Gbogbo àwọn nǹkan tí mo ń là kọjá lákòókò yìí,
kì í ṣe ohun tí mo bá gain fún ni, ṣùgbọ́n nígbà tí mo wọ ilé ayé mi bí mo ṣe bẹ̀rẹ̀, èmi náà mọ̀ wípé èyí tí mo ṣe ń bẹ̀ ló pọ̀. Torí ìdí èyí mo á bẹ̀ Ọlọ́run mi lórí ìlàkọjá mi tí ò tẹ́ mi lọ́rùn yìí, èmi ló jẹ̀bi kì í ṣe wọ. Torí aláàánú àtolóore ọ̀fẹ́ ni ọ́. Ó sì ti sọ fún mi pé nínú ọ̀rọ̀ rẹ pé ohun gbogbo tó ṣe dáradára ni. Tìtorí ìdí èyí mo wá síwájú rẹ. Olúwa dáríjì mí. Ọlọ́run dáríjì mí. Ẹ̀mí mímọ́ dáríjì mí. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi nù, Ọlọ́run. Alágbára ńlá, fi ẹ̀jẹ̀ rẹ wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Wọ ẹ̀ṣẹ̀ mi dànù. Wẹ̀ẹ́nù ni Ọlọ́run. N ó kúkú yìn ọ́. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká porúkọ Jésù nígbà mẹ́ta. Let's call the name of Jesus 3 times. A sọ fún Ọlọ́run. We will tell the Almighty, Olúwa, Lord, jẹ́ kí ọ̀run kó sọ ohun tó dára fún olùrànlọ́wọ́ mi nípa mi. let heaven speak good things concerning me to my benefit. Ọlọ́run, mo bẹ̀ ọ́ lákòókò yìí ni. Lord, I beg you at this moment. Kí ọ̀run kí ó sọ ohun tó dáa nípa mi fún olùrànlọ́wọ́ mi. Let the heaven speak good of me concerning Kán me lè to bójú my àánú wò helper, mí sí ni. so that they can be Ó yẹ merciful sọ́dàdúrà unto me. bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹlẹ́dàá mi ò. Jẹ́ kí ọ̀run kó sọ̀rọ̀ tó dáa nípa mi fún àwọn olùrànlọ́wọ́ mi. Olùrànlọ́wọ́ mi lọ́tún àti ní òsì. Àwọn tán pinnu láti ràn mí lọ́wọ́. Àwọn tẹ́ design ayé mi fún láti ṣàtìlẹ́yìn fún mi. Olúwa, sọ̀rọ̀ mi ní dídáadáa fún wọn. Kán lè kanjú láti ṣàánú fún mi. Kán lè kanjú láti ṣàánú fún mi. Bàbá, ṣe èyí fún mi. Ọlọ́run, mo bẹ̀ ọ́ ni. Ọlọ́run alágbára, ó ní ipá láti ṣe. Jẹ́ kí ọ̀run kó sọ̀rọ̀ mi ní dáadáa fún àwọn olùrànlọ́wọ́ mi, kí n lè rí àánú mi gbà ní kánkán. Òǹgbẹ àánú tó ń gbẹ mí, kí n lè rí àánú mi gbà kánkán lórí òǹgbẹ àánú tó ń gbẹ mí. Bàbá mi tí ń bẹ lọ́run, ẹ ṣèyí fún mi o. Ayérayé náà àwọn ọ̀run, ẹ ṣèyí fún mi o. Jésù Kristi Olúwa wa. A tún pe orúkọ Jésù nígbà mẹ́ta. We will call the name of Jesus 3 times. Jẹ́ kí ìlérí yẹn wá sí ìmúṣẹ nínú ayé mi. Let your promise come to fulfillment in my Bàbá, life. mọ̀ wò èyí tí mo ṣe ṣàánú mi. Father, don't look at what I have done. Àánú Have yìí ni mercy kó on ṣe ni me. Ọlọ́run. Have mercy on me, Ohun tó Lord. sọ pé ó ṣe nínú ayé What mi. you said you would do in my Ìlérí life. ayọ̀ tó ṣe The fún mi. good promise you Olúwa, jẹ́ ó ṣe promised mọ́ mi me, lára. let it be Ó sọ fulfilled fún mi in my pé mi life. ò ní You ṣàìsàn. told me that I will Ó not sọ fall pé mi ò sick. ní dòkú, mi ò You ní told me dọ̀fọ̀. that I will not die. Ó sọ fún mi pé mi ò ní ṣorí You burúkú. told me that I will not be Ọlọ́run, injured. ìlérí ayọ̀ tó ṣe fún mi yìí. The good promise you have Ọlọ́run, not jẹ́ ó mú wá sí promised ìmúṣẹ fún mi. concerning me, let it come to Ṣàánú fún mi, fulfillment. jẹ́ ó wá sí Have ìmúṣẹ fún mercy on me. mi. Ó let yá it ẹ come sọ to dàdúrà fulfillment. o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Àní àwọn ìlérí ayọ̀ tó ṣe fún mi. Àwọn tó promise mi pé ó ṣe nú ayé mi. Ọlọ́run, jẹ́ ó wá sí ìmúṣẹ. Ọlọ́run mi, jẹ́ ó wá sí ìmúṣẹ. Àwọn ìlérí ńláńlá tínú mi dùn, tí mo gbọ́ tínú mi dùn, tí mo gbọ́ tọ́kàn mi balẹ̀ lé lórí. Olúwa, jẹ́ ó wá sí ìmúṣẹ fún mi. Bàbá mi tí ń bẹ lọ́run, jẹ́ ó wá sí ìmúṣẹ fún mi. Àwọn ìlérí ayọ̀ tí mo gbọ́ tínú mi dùn lé lórí, jẹ́ ó wá sí ìmúṣẹ fún mi, alágbára. Olúwa, jẹ́ ó wá sí ìmúṣẹ fún mi. Ẹ̀mí mímọ́, jẹ́ ó wá sí ìmúṣẹ fún mi. Ọlọ́run tí ń gbọ́ àdúrà, jẹ́ ó wá sí ìmúṣẹ fún mi. Olódùmarè, jẹ́ kó wá sí ìmúṣẹ fún mi. Alágbára ńlá, jẹ́ kó wá sí ìmúṣẹ fún mi. Mo bẹ̀ ọ́, mo tútù ọbẹ̀. Jésù Kristi Olúwa wa. A ní ẹ jẹ́ ká sọ fún Olódùmarè sẹ́. Let's tell the Ó Almighty. ṣáà ní ìlérí ayọ̀ tó ṣe He fún mi. has a good A ní promise ìlérí for ayọ̀ you. tó ṣe fún mi. A good joyful promise that you make for me. Jẹ́ kó wá sí ìmúṣẹ fún mi. Let it come to Má fulfillment. wo èyí tí mo ṣe Don't ṣàánú look mi. at what I have done, Lord. Ṣàánú Have mi, mercy on me. má wo èyí tí mo Have ṣe. mercy on me. Don't look Jẹ́ at kó what wá I sí have ìmúṣẹ done. fún mi. Let it be Ó fulfilled yá in my àdúrà life. o. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Alágbára ní òde ọ̀run. Mo bẹ̀ ọ́ ní o. Ìlérí ayọ̀ tó ṣe fún mi, jẹ́ kó wá sí ìmúṣẹ. Olúwa, jẹ́ ó wá sí ìmúṣẹ. Ọlọ́run tí ń gbọ́ àdúrà, jẹ́ kó wá sí ìmúṣẹ. Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè, jẹ́ ó wá sí ìmúṣẹ. Mo bẹ̀ ọ́, mo tútù ọbẹ̀ ni o. Olúwa, jẹ́ ó wá sí ìmúṣẹ. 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 Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Olódùmarè. Let's tell the Almighty.
ohun tí mo ṣe what I have done tó mú wàhálà ìbá mi. that brought this problem into my life. Mo fẹ́ kó o dáríjì mí lónìí. Lord, I want you to forgive me today. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, ẹ̀ṣẹ̀ tí èèyàn bá jẹ́wọ́ lọ́lọ́run máa ń dáríjì it's o. only the sin you confess that God will forgive. Ẹ̀ṣẹ̀ tó ò jẹ́wọ́ The unconfessed sin, bó o ṣe wù kó o gbàdúrà tó. no matter how Wọ́n sì long you máa stay in a place dènà of prayer, it will Ó hinder pe your orúkọ prayer. Jésù You nígbà will call the mẹ́ta. name of Jesus 3 Ohun times. tí mo ṣe tó What I dènà have ayọ̀ mọ́ done mi. that has blocked my way of joy, Jọ̀ọ́ dáríjì mí. Father, please forgive me. Mo wá síwájú rẹ I've lónìí. come before you today. Ó wàá máa confess ẹ̀ Then you sọ́wọ́ begin Ọlọ́run. to confess Mo the sin ṣèyí, unto the mo Lord. ṣèyí I have Ọlọ́run. done this and Má that. sọ Lord. kẹ́nìkankan ó gbọ́. Don't let anybody hear what Olúkúlùkù you ló are ń gbé saying. tiẹ̀ kiri. You know what you have done. Ọlọ́run Everyone knows what they are dáríjì mí. doing. Lord, forgive Ọlọ́run me. dáríjì mí. Lord, forgive me. Kí àánú lè padà So sọ́dọ̀ that mi. mercy can come back to Ọlọ́run me. dáríjì mí. Lord, forgive me. Kí ojú rere rẹ ó lè So that padà your sọ́dọ̀ favor mi. can come back to me. Olúwa dáríjì Lord, mí. forgive me. Ohun tí mo ṣe tí ìyà fi What I dé have done that kì brought í ṣe bó ṣe rí tẹ́lẹ̀ stubbornness. rí o. What I- it's not, it was not Olúwa like kì í this ṣe bó ṣe rí before. tẹ́lẹ̀ rí It o. was not like Mo this kígbe before, pé Lord. kì í ṣe bó ṣe rí I tẹ́lẹ̀ cried rí that o. it was not like Ohun this tí mo ṣe before. tó mú yà What wá. I did that brought Fàánú rẹ dáríjì mí o. problem. Ó Lord, yá your mercy àdúrà forgive ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Ní agbára ńlá ti Jésù. Bàbá mi tí ń bẹ lọ́run, mo bẹ̀ ọ́ lónìí o. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí o. Bàbá mi tí ń bẹ lọ́run, dáríjì mí o. Ayérayé náà àwọn ọ̀run, ẹ dáríjì mí. Ẹ dáríjì mí. Ẹ dáríjì mí. Ẹ dáríjì mí. Ẹ dáríjì mí ohun gbogbo tí mo ṣe tó tẹ́ lọ́rùn tó mú ìjìyà báyé mi. Olúwa dáríjì mí. Ọlọ́run mi dáríjì mí. Alágbára ńlá dáríjì mí. Mo bẹ̀ ọ́, mo tútù ọbẹ̀ ni. Dáríjì mí Ọlọ́run. Dáríjì mí Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. A fẹ́ gbàdúrà ńlá báyìí. We want to pray a great prayer now. Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta. You call the name of Jesus 3 times. Mo ń wojú rẹ lákòókò yìí I'm Ọlọ́run looking at you, at your face, oh Lord, fún at this májẹ̀mú time tuntun. for a new covenant. Bá mi dá májẹ̀mú tuntun Make a lákòókò new yìí. covenant with me at this time. Lórí ọ̀rọ̀ ayé mi, bá mi dá májẹ̀mú tuntun. Over the issue of my life, make a new Lórí ìrìn covenant àjò with me. ìgbéyàwó mi, bá mi dá májẹ̀mú Over my tuntun. marital journey, make a new covenant Lórí with me. ìrìn àjò iṣẹ́ tí mo ń ṣe, bá mi dá májẹ̀mú tuntun. In my job journey, make a new covenant Lórí with me. lórí ìrìn àjò tí mo ṣẹ̀ fẹ́ rìn yìí, In the journey I'm about to embark mo upon, ń fẹ́ májẹ̀mú tuntun. I need a new Ẹ covenant. béèrè fún májẹ̀mú Ask tuntun. for a new covenant. Ẹ béèrè fún májẹ̀mú Ask tuntun. for a new Torí covenant. ẹ̀ṣẹ̀ rẹ ti bà májẹ̀mú àkọ́kọ́ Because your jẹ́. sin has already destroyed the Pé first orúkọ covenant. Jésù nígbà Call mẹ́ta the name tó. of Jesus 3 times. Jésù Lord dá Jesus, májẹ̀mú make a tuntun new pẹ̀lú mi, covenant ó with yá me. àdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Bàbá mi tó pọ̀ ní ipá àti agbára. Mo wá sọ́dọ̀ ẹ lákòókò yọ Olódùmarè. Májẹ̀mú àkọ́kọ́ tí ó ti bàjẹ́. Mo ti fi ẹ̀ṣẹ̀ bàjẹ́ o. Torí ìdí èyí mo wá fẹ́ májẹ̀mú tuntun. Olúwa bá mi dá májẹ̀mú tuntun. Olúwa bá mi dá májẹ̀mú tuntun. Lórí ọ̀rọ̀ ayé mi, bá mi dá májẹ̀mú tuntun. Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, bá mi dá májẹ̀mú tuntun. Olúwa bá mi dá májẹ̀mú tuntun. Alágbára ńlá bá mi dá májẹ̀mú tuntun. Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè bá mi dá májẹ̀mú tuntun. Májẹ̀mú àkọ́kọ́ mi ò ṣojúṣe mi ń bẹ̀. Ohun tó yẹ kí n ṣe ni mi ṣe ló fi mú nìyà ṣe wá. Torí ìdí èyí Ọlọ́run bá mi dá májẹ̀mú tuntun o. Ayérayé náà àwọn ọ̀run. Bá mi dá májẹ̀mú tuntun. Jésù Kristi Olúwa wa. Nígbà tí májẹ̀mú àkọ́kọ́ bàjẹ́. When the first covenant was destroyed, Májẹ̀mú pé màá gbà fún yín. the covenant that I would retrieve it Nínú for ìrọ̀rùn, you, nínú I will ìrọ̀rùn. possess it for you. Nígbà in tó comfort. bàjẹ́, When it got ni Ọlọ́run wa sọ destroyed, pé wá. and God said, Ẹ come, yí Édómù ká ni. you are going to surround Gbogbo Edom. wàhálà tó wà níbi Édómù yẹn. All the problems in Edom, Yóò ṣẹlẹ̀ sí yín. it will happen unto you, Ẹ̀yin ọmọ Ọlọ́run. children of God. Wọ́n kàn kún ni. They only murmur. Ǹjẹ́ mọ̀ pé Do you know that? àwọn tó rẹ́dì láti gbà náà yè.
The people that were ready to àwọn possess tí it, wọn ò they gba ọ̀rọ̀ survived. Ọlọ́run gbọ́ People lákòókò that náà did not believe the word of God at that ejò time, amúbíná ló pa wọ́n the fiery lágbèjì. serpent killed them in the Ẹ pe orúkọ wilderness. Jésù Call the name of kí n Jesus. má bàa sọnù So that ságijù I ayé, can not get lost in the wilderness of this world. kí n má bàa sọnù ságijù So that ayé. I will not get missed in the Májẹ̀mú wilderness of tuntun this ni mò ń fẹ́. I need a new covenant. Májẹ̀mú tuntun ni mò ń I fẹ́. need a new covenant. Olúwa bá mi dá májẹ̀mú Lord, tuntun. make a new covenant with Bá mi dá májẹ̀mú Make a tuntun. new covenant Bá mi with dá me. májẹ̀mú Make tuntun. a new covenant Òyà with me. àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo bẹ̀ ọ́, mo tútù ọbẹ̀ lọ́jọ́ tòní ni o. Bá mi dá májẹ̀mú tuntun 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 o. Jésù mi ṣàánú fún mi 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 o. Jésù mo fẹ́ májẹ̀mú tuntun. Májẹ̀mú ọ̀tun ni kó bá mi dá. Májẹ̀mú ọ̀tun ni kó bá mi dá. Ẹ ṣàánú fún mi. N ó kúkú yìn yín. Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ fẹ́ àwọn májẹ̀mú kan hàn yín. I want to show you certain covenants. Exodus Exodus orí kẹtàléní-ogún chapter 23, ẹsẹ̀ kẹtàdínní-ọgbọ̀n. verse 27. Èmi ó rán ẹ̀bùn mi síwájú rẹ. Èmi ó sì dá gbogbo àwọn ènìyàn rú ọ̀dọ̀ ẹni tí ìwọ ó dé. Èmi ó sì mú gbogbo àwọn ọ̀tá rẹ ní ẹ̀yìn wọn dà sí ọ. I will send my fear before thee, and will destroy all the people to whom thou shalt come, and I will make all thy enemies turn their back unto thee. Májẹ̀mú àkọ́kọ́ nìyẹn That was the first covenant tí Ọlọ́run bá ọmọ Ísírẹ́lì dá. that God made with the Israelites. Ohun tí Ọlọ́run sọ fún àwọn Ísírẹ́lì What pé God told the Israelites, gbogbo ibi tí ẹ bá ti wà, wherever you get àwọn to, ọ̀tá yẹn wọ́n your mọ̀ enemy bẹ̀rù will ni. be afraid. Wọ́n bá ti ń bẹ̀rù yín And báyìí, as they were wọ́n afraid, kẹ́yìn sí wọ́n máa sá they lọ ni. will turn their back and they will run Májẹ̀mú away. àkọ́kọ́ rẹ̀ That fún àwọn was the Ísírẹ́lì. first covenant for the Ooo, Israelites. májẹ̀mú máa wọ́ọ̀kì fún And wọn o. the covenant Bó worked ṣe wù for kọ́ta them. yẹn gbọ́ tó, No matter bó how ṣe wù kó wise gbọ́n the tó, enemy might bó be, ṣe wù kó ga tó, no matter how tall ẹ̀rù á they may máa be, bà á ní. he will be afraid. Ẹ̀rù á máa bà á They ní. will be Tẹ́rù afraid. bá dẹ̀ ti ń bà wọ́n, And when they were wọ́n bẹ̀rẹ̀ afraid, sí ń sá lọ they ni. will run away. Ṣùgbọ́n nígbà tán bà But májẹ̀mú when they jẹ́, destroy this covenant, májẹ̀mú yóò ṣiṣẹ́ mọ́. and the covenant is no more Ó working kàn kò for them, ṣiṣẹ́ mọ́. it refused to work for them. Májẹ̀mú tún lọ. The covenant went. Ó tún lọ sí ẹ jẹ́ ká tún lọ wo Deuteronomy 7:24. Deuteronomy orí ìkeje ẹsẹ̀ ìkẹrìnléníogún. Kẹtún obi tí májẹ̀mú yẹn tún lọ. Owó sì fi àwọn ọba wọn lé ọ lọ́wọ́. Ìwọ sì pa orúkọ wọn run kúrò lábẹ́ òrùn. Píparun ni And píparun. he shall deliver their kings unto thy hand, and thou shalt destroy them, their name from under the heaven. There shall no man be able to stand before thee until thou have destroyed them. Ẹ kí ni à ń pè ní ọba? What do we call king? Àwọn akọni ni. The mighty one. Àwọn akọni tán ní agbára tán jẹ́ olórí. The mighty one that are leaders. Àdéhùn Ọlọ́run ni pé Those was the promise of God. fáwọn ọmọ iṣẹ́ ẹgbẹ́ ẹ pa wọ́n run ni. For they said that they are going to destroy them, Wọ́n dẹ̀ ní gbúrò wọn lóde and àgbáyé. they will not hear from them. Jẹ́ mọ̀ kó rí bẹ́ẹ̀. You know it was Nígbà tí so. májẹ̀mú yẹn lọ ṣe kà. And when the covenant went on, Bí májẹ̀mú ti ṣe bàjẹ́ nìyẹn. they destroyed the covenant again. Bí májẹ̀mú ṣe tún lọ rèé. The covenant Fáwọn ọmọ went Ísírẹ́lì kan náà ni o. for the Israelites. Ẹ jẹ́ ká tún lọ wo Deuteronomy Let's orí look at ìkọkànlá ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Ká tún wo májẹ̀mú. Kò sí ọkùnrin kan Mhm. tí yóò lè dúró níwájú yín. Ó tán. Olúwa Ọlọ́run yín yóò fi ìbẹ̀rù yín àti ìfòyà yín sára gbogbo ilẹ̀ Ó tán. tí ẹ̀yin yóò tẹ̀ yóò ti wí fún yín. Àdéhùn Ọlọ́run lórí eléyìí ni pé The promise of God concerning this is kò sí ẹnìkan tá lè dúró níwájú wọn. no one will be able to stand before them. No. Ó ń túmọ̀ sí wípé It means ní ìgbàkigbà whenever táwọn ènìyàn tóun àtọ̀tá bá ti ń jà, that he and the enemy they are fighting, àwọn ni ó máa borí ṣá. they will overcome. Wọ́n máa borí ni. They will overcome. Ìlérí Ọlọ́run nìyẹn májẹ̀mú tuntun fún This Ọlọ́run. is the new covenant that the Lord made with them. Ṣùgbọ́n gbà tó di ayé Joshua, But in the time of Joshua, àwọn èèyàn bà májẹ̀mú yẹn náà jẹ́ ni o. people destroyed the Ẹ covenant. wá tún wá wo ìmájẹ̀mú tí Ọlọ́run ṣe And look at another pẹ̀lú covenant Joshua. that God made with Eléyìí tí a sọ Joshua. sẹ́yìn pẹ̀lú Mósè ni o. The one with
talked about earlier was Wọ́n ṣe ń bàjẹ́ náà ń tún ṣe, wọ́n ṣe ń bàjẹ́ náà ń tún ṣe. as they were destroying it, Ọlọ́run ó tún májẹ̀mú ṣe fún alọ́jọ́ God will tòní. make a new covenant for Májẹ̀mú tó us. ti bàjẹ́ Ọlọ́run á That tún one that ṣe. has spoiled, the Lord will Májẹ̀mú tí a mend. ò kà sí Ọlọ́run á God tún will ṣe. renew it. Májẹ̀mú tí wọ́n ti gbà kó The one lọ́wọ́ we Ọlọ́run don't á tún catch ṣe. the enemy, the Májẹ̀mú one tí they a ti snatched dìdànù from Ọlọ́run us, ó tún ṣe the fún wa. one we lost, the Lord will Kí ni renew it Joshua for orí us. kìíní ẹsẹ̀ kẹta wí? Joshua 1:3. Ibi gbogbo tí àtẹlẹsẹ̀ yín bá tẹ̀. Májẹ̀mú tí Ọlọ́run bá Joshua ṣe ni. Pé ní anywhere tó o bá ti lè tẹ̀bẹ̀, Anywhere that the o foot tiẹ̀ of nídìí láti sọ̀rọ̀. you don't need to say anything. Májẹ̀mú is so strong tó jẹ́ wípé The covenant was so o lè strong. tẹ̀bẹ̀ lọ́sàn-án, You can go there in the o lè afternoon. tẹ̀bẹ̀ lóru. You can possess it Ṣáà in the make sure daylight. pé o tẹ ibẹ̀. Make sure you step Ibi it. tó bá ti lè tẹ̀bẹ̀ And báyìí, wherever you irọ́ ni step, ó ti di tiẹ̀ náà nìyẹn. it has become your own. Nígbà tí Ọlọ́run tún májẹ̀mú ṣe yìí. When the Lord renewed Bí the Ọlọ́run bá covenant, tún májẹ̀mú àmì God àti ẹ̀yìn ṣe renewed léyìn, the covenant between ohun us ọ̀tún á today, jáde sí wa. a new voice will come. A unto ní ìdí you. ẹ̀, a ní ìdí ẹ̀, We need it. a ní ìdí ẹ̀. We need it. Ẹ pe orúkọ You Jésù call the name of pẹ̀lú Jesus. gbogbo bí mo ṣe balẹ̀ jẹ́ tó yọ Ọlọ́run. All what I have done, Bá mi dá májẹ̀mú tuntun. make a new covenant. Èmi ń fẹ́ májẹ̀mú tuntun. I need a new Kí n covenant. lè ṣe ohun tó ní kí n wá So ṣe that I láyé. can do what you ask me to Kí n come lè and ṣe do ohun in gbogbo life. tó ní kí n wá ṣe So that I láyé. can do all that you ask me to Jésù do in dá life. májẹ̀mú tuntun pẹ̀lú Lord mi. Jesus, make Dá a new májẹ̀mú covenant. tuntun pẹ̀lú mi. Make a new Dá covenant. májẹ̀mú with tuntun me. pẹ̀lú Make mi. a new Ó yá covenant. àdúrà with o. me. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run mo bẹ̀ ọ́, mo tútù ọbẹ̀ ni. Mo bẹ̀ ọ́ Ọlọ́run alágbára. Ayérayé nínú àwọn ọ̀run. Mo ti dalẹ̀ májẹ̀mú àkọ́kọ́. Òun náà ni májẹ̀mú yẹn. Gbà mo ti dalẹ̀ rẹ̀ kò jẹ́ fún mi mọ́ o. Torí ìdí èyí. Ọlọ́run mi mo bẹ̀ ọ́ lónìí. Mo bẹ̀ ọ́ lónìí fún májẹ̀mú tuntun. Mo bẹ̀ ọ́ lónìí fún májẹ̀mú tuntun. Bá mi dá májẹ̀mú tuntun. Jésù. Bá mi dá májẹ̀mú tuntun. Alágbára ńlá o. Bá mi dá májẹ̀mú tuntun. Májẹ̀mú àkọ́kọ́ tí ó ti lápá. Ọlọ́run mi. Bá mi dá májẹ̀mú tuntun. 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 Ọlọ́run mi mo bẹ̀ ọ́, mo tútù ọbẹ̀ ni. Bá mi dá májẹ̀mú tuntun lónìí. Olúwa bá mi dá májẹ̀mú tuntun lónìí. Ẹ̀mí mímọ́ bá mi dá májẹ̀mú tuntun lónìí. Ayérayé bá mi dá májẹ̀mú tuntun lónìí. Olúwa bá mi dá májẹ̀mú tuntun lónìí. Jésù Kristi Olúwa wa. Pé ká dá májẹ̀mú tuntun. For God to make a new covenant with Kì í us, ṣe tuntun o. it's not a new Àwọn thing. èèyàn ń da. People are doing Somebody mọ̀ it. pé májẹ̀mú àkọ́kọ́ ti They kùnà. know that they've destroyed the first Oh, covenant. Samson náà ṣe tiẹ̀. Samson also did his own. Bóyè ṣe yé mọ́ ni o. As he Ẹ jẹ́ ká understood. sáré lọ wò ó. Let's quickly Ìwé look at onídàájọ́ that. orí The book kẹrìndínlógún. of Judges 16. Ṣé a ti wà ń bẹ̀? Are we there? Ẹ wá kà á láti ẹsẹ̀ ìkejì-dín-ní-ọgbọ̀n dé ẹsẹ̀ ọgbọ̀n. From verse 20 to 30. Sámsì sì ké pe Olúwa. Ó sì wí pé, Olúwa Ọlọ́run, èmi bẹ̀ ọ́, rántí mi, kí o sì jọ fún mi ní agbára lẹ́ẹ̀kan ṣoṣo. Kí ló ń túmọ̀ yẹn sí? What is the meaning of Ó ń that? túmọ̀ sí pé It means májẹ̀mú tuntun ni mo ń bẹ̀. I need a new covenant. Bó Lord. ṣe yé ni o. That is the way you Ọlọ́run understand mi. it. My God, Májẹ̀mú tuntun ni mò ń fẹ́. I need a new covenant. Kí èmi kí ó lè gbẹ̀san lẹ́ẹ̀kan lára àwọn Fílístínì. Torí pé ó sọ pé òun fẹ́ gbẹ̀san lẹ́ẹ̀kan ni bó ṣe yẹ ni. Because he wants to avenge one. Tó bá jẹ́ pé ó sọ lọ́jọ́ náà Assuming he said that day wípé that pẹ̀lú condition tó ń wà, with the condition he was then, òun sì fẹ́ máa ṣe ohun tó Ọlọ́run ní kó wá he ṣe wants lóde to àgbáyé. do what God asked him to come and do in life. Á sì máa ṣe lọ. He will be doing Ṣùgbọ́n it. ṣe mọ̀ pé akíkanjú ni. But because he was a mighty man, Usually akíkanjú wọn yìí usually sábà fẹ́ gbọ́ advice. they will not never listen to advice. Ogun bẹ́ẹ̀ ò ní jà wá o. Òun ló fà á. We will not have such problems. Sámsọ́nì sì di ọ̀wọ́n àárín méjèèjì náà mú lórí èyí tí ilé náà jókòó. Ó sì fara tì wọ́n, ó sì fi ọwọ́ ọ̀tún rẹ̀ mú kan, ó sì fi ọwọ́ òsì rẹ̀ mú èkejì. Sámsì sì wí pé, jẹ́ kí n kú pẹ̀lú àwọn Fílístínì. Bó ṣe yé mọ́ Ó nìyẹn. sì fi gbogbo agbára rẹ̀ bẹ̀rẹ̀. Ilé náà sì wó lu àwọn ìjòyè wọn nì àti gbogbo ènìyàn tí ó wà nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn òkú tí ó pa ní ikú rẹ̀,
pọ̀ ju àwọn tí ó pa ayé májẹ̀mú tuntun ló béèrè fún. He asked for a new covenant. Mo fẹ́ kó béèrè fún májẹ̀mú tuntun. I want you to ask for a new Má covenant. fi òpè béèrè bíi Samson. Don't ask in ignorance Ó like béèrè Samson. májẹ̀mú tuntun ó ní kó He asked for a new covenant. Má He said he béèrè wants to ikú die tiẹ̀ o. there. Don't ask for Torí your kò own death wúlò. because it's not Tó bá kú useful ńgbà tí májẹ̀mú tuntun for rẹ̀ you bá to ṣẹ. die when the covenant Àní is ẹ pe working. orúkọ Jésù. Call the name of Jesus. Àwọn akọni nínú ìwé mímọ́. The mind of violence in the scripture. Wọ́n béèrè fún májẹ̀mú tuntun ó They sì bá ask wọn for dá. a new covenant and you Èmi give náà it to them. kanlẹ̀kùn fún májẹ̀mú I tuntun. knock the door for a new covenant. Lákòókò Olúwa bá mi dá And this time májẹ̀mú make a ọ̀tun. new covenant with you, Lord. Bá mi dá májẹ̀mú ọ̀tun. Lord, make a new covenant. Jésù bá mi dá májẹ̀mú ọ̀tun. Jesus, make a new Bàbá covenant. mi bá mi dá My májẹ̀mú ọ̀tun. Father, make a new Alágbára ńlá covenant. bá mi dá májẹ̀mú Mighty one, ọ̀tun. make a new Ẹ̀mí covenant. àwọn wòlíì bá mi dá májẹ̀mú The spirit ọ̀tun. of the prophet, Ọlọ́run make tí a ń new dáhùn covenant. àdúrà bá mi dá The God májẹ̀mú that ọ̀tun. answers prayer, Ó make yá a new àdúrà. covenant. Ọlọ́run tó ní májẹ̀mú tuntun lọ́dọ̀. Ọlọ́run tó ń bá gbogbo ayé dá májẹ̀mú bó ti ṣe wù ú, béèyàn sì ti ṣe béèrè. Èmi náà béèrè bí àwọn akọni yìí Ọlọ́run. Mo bẹ̀ ọ́ mo tún Olúmọ̀ Sálíkì Ànàdá. Mo bẹ̀bẹ̀ fún májẹ̀mú tuntun lónìí Ọlọ́run. Olúwa bá mi dá. Olúwa bá mi dá. Ọlọ́run bá mi dá májẹ̀mú tuntun. Májẹ̀mú tuntun ni mo kankùn fún. Májẹ̀mú tuntun ni mo béèrè fún. Májẹ̀mú ọ̀tun ni mò ń béèrè yìí Ọlọ́run. Májẹ̀mú ọ̀tun ni mò ń béèrè yìí Ọlọ́run. Májẹ̀mú tuntun ni mò ń béèrè yìí Ọlọ́run. Májẹ̀mú tuntun ni mò ń béèrè yìí Ọlọ́run. Alágbàwí mi. Alágbàwí mi. Dá májẹ̀mú tuntun yìí pẹ̀lú mi. Nítorí pé mo bẹ̀ ọ́ ni. Fún mi ní májẹ̀mú tuntun yìí. Olúwa fún mi ní májẹ̀mú yìí. Fún mi ní májẹ̀mú yìí dá. Ọlọ́run alágbára. Májẹ̀mú tuntun. Olúwa bá mi dá lónìí. Olúwa dá mi dá lónìí. Olúwa bá mi dá lónìí. Olúwa bá mi dá lónìí. Olúwa bá mi dá lónìí. Bàbá mi bá mi dá lónìí. Ọlọ́run tí ń dáhùn àdúrà bá mi dá lónìí. Mo bẹ̀bẹ̀ fún májẹ̀mú tuntun. Ayérayé mo bẹ̀bẹ̀ fún májẹ̀mú tuntun. Ẹ̀mí mímọ́ mo bẹ̀rẹ̀ fún májẹ̀mú tuntun. Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè mo bẹ̀rẹ̀ fún májẹ̀mú tuntun. Mo bẹ̀bẹ̀ fún májẹ̀mú tuntun. Olúwa mo bẹ̀bẹ̀ fún májẹ̀mú tuntun. Jésù Kristi Olúwa wa. Sámúẹ́lì kínní. 1 Samuel Orí ìkínní. chapter 1 Ẹsẹ̀ ìkẹfà. verse 6. Orogún rẹ̀ pẹ̀lú àsì máa tọ́ ọ gidigidi láti mú bínú nítorí tí Olúwa ti ṣe nínú. Olúwa ló ti ṣe nínú. It's God that has shut his womb. Olúwa ló ṣe é bẹ́ẹ̀. God did it so. Mo fẹ́ kẹ́ ohun tí májẹ̀mú tuntun máa ń ṣe ni o. I want you to see what the name Ẹ jẹ́ ká tún lọ wo ní the same chapter yẹn 1 Samuel chapter 1 kí ni verse 11 wí. Ó sì jẹ́jẹ́, ó sì wí pé Olúwa àwọn ọmọ ogun bí ìwọ nítòótọ́ bá bójú ìpọ́njú ìránṣẹ́bìnrin rẹ tí o sì rántí mi tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ ṣùgbọ́n bí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ nígbà náà lèmi ó fi fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀ abẹ kì yóò sì kàn án lórí. Ńgbà tó di orí kejì. In chapter 2. Chapter 1 Samuel chapter 2 verses 18 and 19 òmùṣẹ́ ó yá. Ṣùgbọ́n Samuel ń ṣe ìránṣẹ́ níwájú Olúwa ó ṣe ọmọdé tí a wọ̀ ní ẹfódì ọgbọ̀n pẹ̀lú ìyá rẹ̀ dá aṣọ ìlékè pépé fún un. A máa mú un fún un wá lọ́dọọdún nígbà tí ó bá bá ọkọ rẹ̀ gòkè wá láti ṣe ìrúbọ ọdún. Ohun tó ń ṣẹlẹ̀ lórí ìtàgé ni wípé ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yìí o. This is a great word. Ọlọ́run ló ṣe nínú. God shut her womb. Ó wá bẹ Ọlọ́run fún májẹ̀mú tuntun. And she begged God for Èmi mọ̀ kó ṣe mi inú Ọlọ́run. I know you Ìwọ have ló done it kọ́ well. sí ẹ̀. You are the cause. Ṣùgbọ́n tó o bá lè ṣe fún mi. If you can do it Tó o bá for lè me, dá májẹ̀mú ọ̀tun if you fún can make a new mi. Èmi náà covenant dẹ̀ with ṣe me, báyìí fún ọ. I will do Májẹ̀mú this ọ̀tun for ló you. dẹ́ fún mi. Màá dẹ̀ tún mú ọmọ náà padà fún ọ. And I will Ó bring wá the sí child ìmúṣẹ to o. you. Torí ìdí èyí mo fẹ́ kẹ́ pe orúkọ Jésù Because nígbà of this, mẹ́ta. I want you to call the name of Jesus Ẹ 3 pe orúkọ times. Jésù nígbà mẹ́ta. Call the name of Jesus 3 Ìyàwó times. gan ló ń jẹ ọ́. What is it that you are passing through? Kí ni ogun náà Affliction tó ń do you gbé have? kiri? What is the problem? Kí ni you wàhálà are náà tó ń gbé carrying about? kiri? What is the trouble? Kí làwọn èèyàn ń fi ọ́ ṣe yẹ̀yẹ́ lé Why lórí? are people mocking Kí ni you? wọ́n gan rò pé ó ti tán kò lè ṣe mọ́? What do you think that O fẹ́ béèrè fún for a májẹ̀mú king? ọ̀tun ní báyìí. You want to ask for a new Májẹ̀mú covenant? tuntun lèèyàn máa ń Ask béèrè. for a new Tọ́rọ̀ bá covenant. ti dàrú, If tí something nǹkan is bá
ti dàrú. You don't Ohun understand tó the kàn faith. ní What the next májẹ̀mú thing tuntun. is a new Ó pe covenant. orúkọ Jésù You gbà call mẹ́ta. the name of Jesus 3 Mo times. fẹ́ májẹ̀mú I tuntun. want a new Èmi covenant. bẹ̀bẹ̀ fún májẹ̀mú I tuntun beg for a lórí new ọ̀rọ̀ ayé mi, over my lórí bí life, iṣẹ́ mi ṣe rí. over the issue of Ó my mo life, bẹ̀ ọ́ ní o, over my fún mi ní job. májẹ̀mú Give tuntun. me a new Bá mi covenant. dá májẹ̀mú Make a tuntun. new Olúwa covenant dá with fún mi. me. Olúwa Lord, bá mi make dá it with májẹ̀mú me. tuntun. Make it Olúwa with dá. me. Olúwa Lord, dá make a new májẹ̀mú ọ̀tun, covenant májẹ̀mú with ọ̀tun. me. A new Olúwa dá pẹ̀lú covenant. mi, dá pẹ̀lú mi, dá Make pẹ̀lú mi. it with Lú mi, dá me. pẹ̀lú mi, dá pẹ̀lú mi, dá Make pẹ̀lú it mi, dá. with me. Ó yá àdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Bàbá mi tó ní májẹ̀mú tuntun lọ́dọ̀. Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè. Májẹ̀mú àkọ́kọ́ tó bá mi dá mo ti ṣe mọ̀kùmọ̀kù torí pé kò yé mi ni. Ọlọ́run ìyanu torí pé mi ti dá ọmọ ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ Ọlọ́run Olódùmarè mo ti mọ̀ bí agbára rẹ̀ ṣe tó pé ìwọ ni Ọlọ́run àwọn ọlọ́run. Pé ìwọ lọ́lọ́run tó ń sọ̀rọ̀ láàárọ̀ tó kì í dá májẹ̀mú rẹ̀ lálẹ́. Torí ìdí èyí Ọlọ́run mi, bàbá mi àti Ọlọ́run mi, májẹ̀mú gbogbo tó fún mi tẹ́lẹ̀ mo ti bàjẹ́. Mo wá síwájú rẹ báyìí Ọlọ́run mi, Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè. Pé wá bá mi dá májẹ̀mú tuntun. Ó ràn mí lọ́wọ́ ni mi ò sì ní ba ilé ìjẹmọ́ o. Olúwa bá mi dá májẹ̀mú ọ̀tun lónìí. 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 Àwọn èèyàn wà nílé ayé tó jẹ́ pé nǹkan tí wọ́n gbé tọ̀hún wá, wọ́n délé ayé wọ́n dẹ̀ rí gbé. Àwọn kan wà tó jẹ́ pé kì í ṣe pé wọ́n mórí owó wá látòdì ọ̀run wá. Ṣùgbọ́n nígbà kan délé ayé tó bá wọn dá májẹ̀mú, jẹ́ mọ̀ pé nǹkan yí padà fún wọn. Àwọn kan wà tó jẹ́ pé ẹkún náà ń gbé wá. Ṣùgbọ́n nígbà tán ké pé ọ̀rọ̀ yí padà. Ọlọ́run tó ń yí ìgbà padà fún onígbà. Ọlọ́run tó ń yí ìgbà padà. Ọlọ́run tó máa ń jẹ́ kí ọwọ́ ó yí padà, kí agbára ó pààrọ̀ agbára, kó pààrọ̀ ọwọ́. Torí bẹ́ẹ̀ mo wá bá ọ lónìí, mo ń bẹ̀rẹ̀ fún májẹ̀mú tuntun. Olúwa bá mi dá májẹ̀mú tuntun lónìí. Mo fẹ́ májẹ̀mú tuntun. Olúwa dá fún mi. Olúwa dá fún mi. Olúwa bá mi dá májẹ̀mú tuntun. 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 Ayérayé bá mi dá májẹ̀mú tuntun. Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè bá mi dá májẹ̀mú tuntun. Ọlọ́run tí ń gbáhùn àdúrà bá mi dá májẹ̀mú tuntun. Olódùmarè bá mi dá májẹ̀mú tuntun. Ọlọ́run alágbára bá mi dá májẹ̀mú tuntun. Wọn ó kúkú máa yìn ọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọkàn yìí. Ọlọ́run á bá yín dá májẹ̀mú tuntun. Májẹ̀mú tuntun tẹ́ ò ní dààmú. Májẹ̀mú tuntun tẹ́ ó ti rí bí Ọlọ́run ṣe ní agbára tó. Májẹ̀mú tuntun lórúkọ Jésù Ọlọ́run ó bá yín dá. Ọlọ́run á bá yín dá. Ọlọ́run á bá yín dá májẹ̀mú tuntun. Ó májẹ̀mú ọ̀tun tí Ọlọ́run bá àwọn ọmọ Ísírẹ́lì dá. Ó náà ṣe ó wà lórí wọn títí di òní. Ọlọ́run ọ̀rọ̀ àti ìyè. Ó ní ó fi wọ́n ṣe olú. Olóòfin wọn ṣe olú àlùfáà. Olóòfin wọn ṣe ọba. Olóòfin wọn ṣe ọ̀ṣọ́ tó ní agbára. Ọlọ́run ìyanu ara àwọn májẹ̀mú tó dáre pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. Ǹjẹ́ mọ̀ pé gbogbo ibi ni májẹ̀mú dẹ̀ ti ń ṣẹlẹ̀ gbogbo wọn lórí. Torí ìdí èyí Ọlọ́run mo bẹ̀ ọ́ fún àwọn èèyàn rẹ̀. Ọlọ́run kó bá yín dá májẹ̀mú ọ̀tun. Májẹ̀mú ìyá sì wá sí ìmúṣẹ fún yín. Májẹ̀mú tuntun á wá sí ìmúṣẹ fún yín sẹ́. Májẹ̀mú ọ̀tun ní orúkọ Jésù kọ́lọ́run kó bá yín dá. Kọ́lọ́run kó bá yín dá. Májẹ̀mú ọ̀tun lórí iṣẹ́ yín. Kọ́lọ́run bá yín dá. Májẹ̀mú ọ̀tun nínú ilé yín. Kọ́lọ́run kó bá yín dá. Májẹ̀mú ọ̀tun lórí ọkọ rẹ. Kọ́lọ́run kó bá ọ dá. Májẹ̀mú tuntun lórí ọmọ tó ń fún ọ ní wàhálà. Kọ́lọ́run bá ọ dá. Májẹ̀mú tuntun lórí iṣẹ́ rẹ. Kọ́lọ́run kó bá ọ dá. Ojú òsì ní tì ọ́. Májẹ̀mú tuntun tí Ọlọ́run bá ọ dá yìí kò ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ mọ́. Ojú òsì ní tì ẹ́. Ìbànújẹ́ ò ní jẹ́ tì ẹ́. Ògo Ọlọ́run á máa wá orí ní gbogbo ibi tó bá ti wà. Ògo Ọlọ́run máa wá orí ni. Jẹ́ gbogbo ẹ̀yin ọkàn tẹ́ lọ́wọ́ sí program ní gbogbo ìgbà. Ọlọ́run kó gbé ọwọ́ yín sókè. Májẹ̀mú tuntun kọ́lọ́run kó máa bá yín dá. Májẹ̀mú ọ̀tun kọ́lọ́run kó máa bá yín dá. Májẹ̀mú tí ò fi ní sun tí ò fi ní ràn yín kọ́lọ́run kó máa bá yín dá. Kẹ́ ẹ ní ìtẹ̀síwájú lọ́nà gbogbo. Kẹ́ ẹ má ní ìjákulẹ̀. Kójú ó mọ́ tì yín. Jẹ́ mo gbàdúrà fún gbogbo ẹ̀yin kan Ọlọ́run pátápátá. Májẹ̀mú tuntun ní orúkọ Jésù kọ́lọ́run bá wa dá o. Májẹ̀mú tuntun kí Ọlọ́run kó bá wa dá o. Májẹ̀mú tuntun kí Ọlọ́run kó bá wa dá o. Gbogbo ẹ̀yin ọkàn tí ẹ ń gbìyànjú nǹkan kan sí ìkejì. Májẹ̀mú tuntun Ọlọ́run á bá ọ dá. Májẹ̀mú àṣeyọrí. Májẹ̀mú àṣelékè. Májẹ̀mú tó ń gbé èèyàn dìde. Ọlọ́run á bá ọ dá.
májẹ̀mú tọ́lọ́run báyàn dá tó physical tó possible tó jẹ́ pé ohun gbogbo téèyàn bá ti dáwọ́lé ìmọ̀ possible fún èèyàn ni ọlọ́run kó bá ọ̀dọ̀ alẹ́ ní ojú òní tì ọ́ ibi òní ń bá ọ àṣírí òní tú ọkàn rẹ̀ á balẹ̀ wà á ní ìtẹ̀síwájú àìsàn àkókò yóò ní ṣe ọ́ àìsàn àkókò yóò ní ṣe ọ́ ọlọ́run á tò ilé rẹ̀ ọlọ́run á tò ilé rẹ̀ ọlọ́run àlàáfíà là ń sìn ó yá gbà àlàáfíà ọlọ́run gbà àlàáfíà ọlọ́run gbà àlàáfíà ọlọ́run gbogbo ibi tó ló yọ ẹlẹ́nu yẹn mo gbé ọwọ́ Kristi lé kí àìsàn ó kúrò ńbẹ̀ má jẹ̀mú àlàáfíà kọ́lọ́run kó bá ọ dá kójú ó má tì ọ́ kíbi ó má bá ọ káṣírí ó má tú kínú ayé má ju ọ ká lè máa yin bàbá ògo ni fọ́lọ́run lókè ọ̀run Jésù Kristi olúwa wa àmín. Ẹ̀yin ọmọ ọlọ́run a kú àdúrà lórúkọ Jésù àdúrà wa ti gbà. Ẹ tún pàdé mi ní ọjọ́ Sunday ní aago 10 bákan náà fún another prayer lélẹ̀ tí a ti gbà yìí ó rí ọwọ́ ọlọ́run kó tó di Sunday ògo ọlọ́run á sì hàn nínú ayé rẹ̀. Síwájú sí ẹ jẹ́ kí a gbọ́ràn torí ohun tó ń bẹ lóde àgbáyé báyìí tí ò tí ì fi ayé lẹ̀ ṣùgbọ́n yóò ṣáà lọ náà ni nípa ti COVID-19 yìí lórúkọ Jésù wàhálà làáfíà ojú òsì ní tí ọ ò ní jábọ́ àdáwò sì ní dé bá ògo ọlọ́run kó dájú náà ayé rẹ̀. Then síwájú sí àmú gbogbo wá sí ìdánudúró nípa kíkọrin 139 nínú ìwé ti CGAC 139. Ìpè tó ní bùkún láti òkè ọ̀run, ìpè tó ní bùkún ni ẹ̀mí ń pè wá, ó fi agbára fún ẹni tí ń sáré, ẹni tí ó bá gbàgbọ́ fún ọ ni ará fún ọ ni, gbẹ́kẹ̀lé ìlérí rẹ̀ tó dájú ará mi, fún ọ ni ará fún ọ ni, ẹni tó bá gbàgbọ́ fún ọ ni, nítorí aláìlábàwọ́n ní ẹ̀bùn àti ìpè Ọlọ́run. Ìpè tó ní bùkún látòkè ọ̀run, ìpè tó ní bùkún ni ẹ̀mí ń pè wá, ó fi agbára fún ẹni tí ń sáré, ẹni tó bá gbàgbọ́ fún ọ ni ará fún ọ ni. Ó ti fẹ́ jẹ́rẹ́ bí ẹ̀ṣẹ̀ lágbá, ọmọ Ọlọ́run ti ṣiṣẹ́ ìgbàlà, gbogbo iṣẹ́ náà ti parí ó parí, láti gba bùkún náà fún wọn ní yàrá fún wọn ní. Ẹni tó bá gbàgbọ́ fún ọ ni. Ó bá ẹni tó bá gbàgbọ́ ládùúgbìn, òtítọ́ ni èyí yóò dá wa lójú. Láìṣe òtítọ́ àti àánú yìí, ẹni tó bá gbàgbọ́ fún ọ ni yàrá fún ọ ni.
bá gbàgbọ́ fún wọn. Àti èméjì mọ̀ wá lọ́rẹ́ lónìí, kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ pátápátá. Orí àánú rẹ̀ là yóò darí jùlọ, yóò sì ṣamọ̀nà rẹ̀ dé orí. Wọ́n ní yàrá fún ọ̀rí. Onílé ògo, àwòrán rẹ̀ ni ohun ìṣẹ́gun láyà tilẹ̀ láì. Ìwé náà tilẹ̀ pẹ́ síbẹ̀ títún. Ògo hallelujah fún wọn ní yàrá fún wọn ní. Gbẹ́kẹ̀lé lórí rẹ̀ tó dájú lára mi fún wọn ní yàrá fún wọn ní. Ẹni tó bá gbàgbọ́ fún wọn ní. Oore ọ̀fẹ́ Jésù Kristi lọ wá kó pa wá láyé àti ọkàn mọ́, kó mú wa pé, kó jẹ́ kádùúrà wa ó gbà, kí ojú má ṣe tì wá, kí ibi kó má ṣe bá wa láé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ̀yin bàbá lógo.